nígbà tó gbé òpó oúnjẹ sílẹ̀ sí dining o wá dúró o wá ń tọ́jú bíbí ẹ́ last time tó ṣe oúnjẹ a sọ fún ẹ pé òkè oyè ọtí pọ̀ jù bẹ́ẹ̀ only for you to now cook this one no tear to wa fi yọ̀sí rárárárárá o gbé òpó oúnjẹ sílẹ̀ sí dining o wá ń tọ́jú mo mọ̀ pé o mọ̀ jù yẹn lọ láyé ẹ lẹ́yìn ká tọ́jú ká tọ́ ẹnu kí gbogbo ẹ máa rin ṣe bí gbogbo di èṣù gbogbo nǹkan tó bá ẹ láyé ẹ ò jù yẹn lọ wà bá mi bẹ̀. Sẹ́kítì lásán ló ṣe oúnjẹ tó dùn báyìí. Lásán-lásán sẹ́kítì lásán-lásán ló ṣe oúnjẹ tó dùn báyìí. Imagine. Kí má lè jókòó sílé ara mi kí n jẹ oúnjẹ aláyọ̀ báyìí. Ọbájọ. Táwọn àgbàlagbà fi sọ ipọ́ lọ́bẹ̀ ló lọkọ. Sọ́kọ́ yọkọ̀tọ̀. Ọlọ́mọ ló ní wàhálà. Ṣébí sẹ́kítì ló ṣe oúnjẹ báyìí? Mo ní láti wá nǹkan ṣe sọ́rọ̀ ara mi. Kéèyàn níyàwó nínú ilé kó má lè ṣe oúnjẹ tó dùn síyàn lẹ́nu. Mo sọ̀rọ̀ gan-an, màá wá lọ síta ńbẹ̀ yẹn, màá lọ máa ra eatery. Ìwọ náà máa ní láti take it easy pẹ̀lú mi. Ó ṣáà sọ pé ilé ọkọ ilé ẹ̀kọ́ ni. Ilé ọkọ ni ilé ẹ̀kọ́. So èmi ló ṣe yẹ kí n máa kọ ẹ ní nǹkan tó yẹ káwọn ọmọ mi ẹ̀ kan ti kọ ẹ nílé yín wá. Ṣó wá lè tó yẹ kó tún máa rán mi sílé ní báyìí? Ok pátápátá ẹ máa dẹ̀ lọ sí catering school máa lọ ẹ̀rọ máa fi mọ mú ṣe máa sóúnjẹ fún ẹ. Ìwọ o fẹ́ lọ sí catering school kó lo century kan ní catering school mo fi lè forí mi bẹ́ẹ̀ tẹ o ò lè change. Ṣébẹ̀ yẹn nínú náà ni mo ṣe wá wọ́ọ̀sì ni at least mo ṣáà ń try nínú ilé mo ṣáà ń se oúnjẹ ó kàn lè ní kan má díẹ̀díẹ̀ nínú wá take time ẹ láti fi jẹ́ kó yé mi ni. Ọ̀rọ̀ àgbà ni mi ò fẹ́ kó ṣe mọ́ ẹ lára. Wọ́n lẹ́ni tó lọ bẹ̀ òun ló lọkọ ẹni tó lọ ọmọ òun ló ní wàhálà sọ́kọ́ yọkọ̀tọ̀. Ṣódìgbà tí bá bọ́ síta tí mo lọ gbéyàwó mi wá sínú ilé fún ẹ ṣáré máa balẹ̀ ńgbà yẹn. Wà á gbéyàwó mi wá sínú ilé ṣó ti wá lé tó ìkó gbéyàwó mi wá sínú ilé ni. Ó ń bá ẹ lọ. Ṣó tí wọ́n bínú lọ ni má fẹ̀mí nìkan sílẹ̀ sínú ilé yìí náà. Kí n wá nǹkan jẹ́ kí n tó dénú ilé yẹn torí ọ̀rọ̀ mi gan sì ń báyìí kò ṣe ẹtẹ́ni tí ò níyàwó rárá kò sí yàtọ̀ ọdún ẹni tó níyàwó àtẹ́ni tí ò níyàwó ọ̀rọ̀ mi abẹ́ta kí n lọ wá nǹkan jẹ́ torí bẹ́ẹ̀ yàn dénú ilé gan rubbish lóúnjẹ tí ìyàwó máa fi sílẹ̀ fún mi ń bẹ̀.
ni yawo bi ni mo sa dura lojo yawo wa la bi so abi wale bi oko ile eko ni kilo se nje mo ti di bale ile nje flower mo ta wa junjo bo njo tun soko ki ma jamala so be wedu be kiri abula wa so be do ni flower ni efu Hey.